the glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi loruko Jesu ti Nazareti wa ri anugba. Amen. Oni na lojo anu Olorun anu mo pe. Olorun anu mo pe. Olorun anu mo pe. Loruko Jesu mo wi pe wa ra anugba. Amen. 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 Okan ra bale. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Lati jo Seed of Kaigodi Church, Land of Reality, Sebi Oba Bus Stop, Gbaremu Idobi, Airport Area, ni ilu Ibadan. Ma gbo ile ni mo wa, mo bo kiki Olorun se ti oba. Akiri sore, asore kiri, baba ma ku ise o. Olorun to po ni ipa ati agbara, alaanu julo ati olore. Olorun mi ti o yi pada, mo gbadura ni oruko re, loruko Jesu ti Nazareti. Ase ati agbara nu Oluwa so kale. Amen. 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 Ah, alabajo ti Dafidi to fi lo Psalm 51. Ah, a lo lale. A lo lale. Ah, anu ise agbara lo nse mo gbadura. Loruko Jesu ti Nazareti lekun anu o ya ma si. Amen. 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 Alanu ni o Jesu alanu ni o. Alanu ni o Jesu alanu ni o. Boju wole ko sanu mi. Alanu ni o. Mami jo gbagbo daddy se gbagbo ah uncle ati sister se gbagbo pe anu ma fohun bi iwo ba gbagbo latori ite ite Olorun alaye loruko Jesu leko anu si fun o. Amen. Latori ite Olorun alaye mo ni leko anu si fun o. Amen. Olorun mi ko si leko anu fun o. Amen. O gbodo ra omo. Amen. O ni ra omo. Amen. Ku adura. Amen. Jesu Oluwa wa. Amen. Elomi ti o ra anugba o je mo pe ese mo nda duro. David njo kan o da ese kan to ni agbara ese wo lo da ni ojo na. David o wa lori orule o wa ri omo bere pupa ti nwe ni bedroom o si o da o si lo ko ba ma yen ti o je pe o fi gba iyawo re lowo e o de to gba emi lenu e. David wa lori orule o wa nwo iyawo ma yen to nwe ni bedroom ti won ja lori ti o ni roof ibe lo ti ri e wa mo bere na oju e wo sikesi o pase ka ba mo bere yen wa. Ah ese ase oju o je foundation fese aha le ni ko luwa gboju bi sugbon ah o ma se o. Dafidi o fi oju re ri ohun to le ko ba irin ajo re ni ojo na o se pase ka lo mo bere na wa won lo mu wa won salaye en to se won ni iyawo uraya ni o uraya wa logun o de njagun fun Dafidi o de mu iyawo e se kiesi o de ba ni nkan po o de loyun nigba to loyun o ran se kan pe oko e wa pe koko e ko lo ba iyen logun gbona lowo lowo won o le lo bo bere akoko yi akoko ogun ni ke sa koko gbadun oko koko laafe. Dafidi nikan lo o nikan mu lo ti bi ti ogun ti gbona kan pe mi e won de lo won de pa mayen mayen de kusogun leyin na. Dafidi wa gba yawo e ese nla lo da eje to ta sile niyan ndi o fi le ko ile fun Oluwa. Opolopo eyan ro ni okan won pe tori po jagun ni ke sogun to ja lo fa itaje sile ese to da eje uraya lo nkigbe tolorun so pe o le kole fun mi tori pe o ta eje sile. Ah ta lo ngbo mi kan gbagbo ni mo gbadura loruko Jesu ti Nazareti anu ma fo laye e. Amen. Dafidi wa ri pe ohun ti se nje o mo to se ibe lo ti ka Psalm
51 a kan be a de fi gbadura e ba si Psalm 51 ka to wa koja si odi keji ta fe lo ki lo wi Olorun sanu fun mi Olorun sanu fun mi gege bi ronu ife re gege bi ronu ife re gege bi ronu opo anu re gege bi ronu opo anu re ni irekoja mi nu kuro ni irekoja mi nu kuro wa mi ni awe mo yes kuro ninu ese dede mi kuro wa ese dede mi ki o si we mi nu kuro ninu ese mi ki o si we mi nu o se o mo pe anu ne o ni Olorun sanu fun mi ojo tile ko anu ba ti si fu ojo ni tan yi pada ojo yen la mu irekoja re kuro gbogbo iwo to ti se o ti kose abi o ti ni ibikan to ti se tori wo na ri pe ese yi o le je idena fun o gbagbo loni loruko Jesu ti Nazareti orun ma dariji o amen ata eje Jesu sile fun imukuro ese ne tori itire tori itemi Jesu se wa ta yo de fi po la sile o de ta eje ara re sile o fi emi re lele nitori emi ati iwo ki emi ati iwo ko mo ba ku iku keji tori pe eh beyan ba ku iku akoko ni aye to ba tun lo ku iku keji ni orun iku oro niyan o iku taye si da iku oro ni en to ba ku iku keji ni orun tori pe inu ina ajo iku ibe na ma pari rin ajo won si emi ati iwo loruko Jesu ni worun apadi amen ni worun apadi amen ese ma nje idena fun kan rere niwaju eniyan ese o ki je kokoko yo ese o ma nje keyan gbadura ada be npe o ra dua gba ese ki je keyan o ra anu gba iyen ni mo se ni a bere nbe a ka ese meji si yes nitori ti mo je were koja mi eyo o wa ma je won ibi to wa iru ese to da mo fowo ra owo re ko mo ra webe si Olorun ko mo so pe mo dese ijo to sagbere ijo ti opa yan ijo to paro ti won de bi o to ko to jewo mo jewo fun Olorun o setan lati dariji o olotito ati olododo ni ohun o de ni agbara ti dariji eniyan loruko Jesu orun adariji o amen yes nigba gbogbo ni ese mi si nbe niwaju mi nigba gbogbo ni ese mi nbe niwaju mi tori pe ta ba ti dariji ija ba ti dariji eniyan ese yen ma wa niwaju eniyan a de ma soro a ma kigbe a ma soro lati ma tako eniyan pe iwo to se bayi o le ra anu gba ese burugan yes iwo nikan so ni mo se si iwo nikan so so ni mo se tori pe ohun lori o bo ba se bi si yan eniyan o le mamo amo Olorun ori o ohun wo o ohun wo eni to da oju le salaire mani ohun wo nigba to ndese ohun wo ma to si dada ohun wo sugbon ni agbara lati dariji ni o ni bi ese wa ba pon bi alaari o ni won fofun bi snow to ba ti le gbagbo awe o ninu eje ninu eje o ninu eje oda gutan fun oko haleluya asore a fofun yo si mo la awe o ninu eje oda gutan lorunko Jesu orun ma we o mo amen Dafidi oni we mi mo oni fi eje oni fi ewe isopu we mi sugbon bi mi o ba ka ni fi eje Jesu we mi tori pe ngba na ewe isopu na lero pe o le fo nkan moju eje Jesu ti wa nigba na Jesu ti wa a o ti pa Jesu a o ti ta eje re sile ko ti si majemu tuntun won ti gbagbo ninu eje ewure ati agbontan ni ngba na sugbon loni eje Jesu eje yebiye o ni agbara lati mu ese kuro mo gbadura ni oruko Jesu ti Nazareti lokan ati lara orun ma we omo amen step 2 bere si ma saanu latoni lo ma se kini o bere si ma saanu be ni anu se pataki elomina wa te pe ko laanu eniyan o ma o daju debi pe bi nkan wa lapo re be nkan so ko re ko le fun tori pe o daju emi o daju ni ti o ba ti di wi pe o ni consent mo ti o seri okan mo ewude be ni ti o ba ti si eri okan ati wo orun apadi o rorun pupo ma laanu eniyan ma laanu awon to sumo ma laanu awon ti o sumo ma sanu fun awon to yi oka nipa be iwo ri anu gba akokan sile ninu iwe Matthew ninu Matthew ni ori 5 ese ikerin re
eba me ka kilo wi alaboko fun ni awon eni tin kaanu alaboko fun ni awon eni tin kaanu nitori ti a o tun won ninu a ma tun won ninu bi iwo ba kaanu to de nsanu eniyan dandan ni iwo na ma ri itunu lati orun nigba ti wo ba nilo anu wahara anu gba ma gbo mi to ba nsanu fun eyan omo ti e gan o leri wahala ndale o gbo pe omo re lo idale nikan gba ti le ko ma gbele re lo fe e ti wo si nlo omo re nkaun be ni omo re wa ndale ko mo bi ti o sun enikan ni ko wa sun omo re wa ndale o wa se en to omo ri omo re wa se omo re wa ni problem kan en to omo ri o de dide o yo omo re kuro nu wahala to wa anu ti won se in lo omo re nko yen be ni gbogbo to ba gbe o le yan o ka igba gbogbo ati ikore o ni ko le dekun nitori na e se rere ye ye se rere e se rere ko ba le ye wa o e se rere e se rere ye e se rere e se rere ko ba le ye wa o bo ba ti sanu ora anu gba mo fe gbadura anu atoju rere sugbon iwo papa gbe igbese lati ma sanu fun eniyan be ni o je mo elomiran gbogbo agbara re lo fi mo nsanu won fe le so pe apani won je so papa ni o iwo fọlọrun le iwo atọlọrun ni gbogbo to nse o ngbe ni nigba to ba ka awon ti npe o lapa won to je nbe be ni tori pe olorun ma silekun anu fun o won fe gbadura anu atoju rere ape baba wa Abraham e je mo pe irin ajo to rin o lo ran Isaaki lowo irin ajo ti Isaaki rin o lo ran Jacob lowo irin ajo ti Jacob rin o lo tele omo re ti o fi lo si bi tan ti taleru titi o fi rin irin ajo e patapata o je mo po ra anugba o de ri ojurire lodo gbogbo eyan e ja wo ka confirm eyan kan be ninu iwe Genesis yen ori kokan de ni ogoji ese iketa ati ikerin Genesis chapter 39 verse 3 and 4. Kilo wi. Oga re si ri pe. Yes. Oluwa pelu re. Uh-huh. Ati pe. Uh-huh. Oluwa mu gbogbo ti o se dara ni owo re. Uh-huh. Joseph si ri oju rere ni oju re. Joseph si ri oju rere ni oju re. Kilo le to pe gbogbo ti Joseph ba se lo ndara. Ase ka todo awon baba nla re. Latodo baba re. O wa sinu aye e. O mo ni wọ́n ní ọlọ́run Abrahamu ọlọ́run Isaaki ọlọ́run Jakobu bàbá mi ǹjẹ́ sáwọn òbí rẹ àwọn ọmọ rẹ ǹjẹ́ wọ́n lè fi orúkọ rẹ gbàdúrà pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń se tó bá fi orúkọ rẹ béèrè sí ọ̀run lè sí ìwà rẹ àti ìṣe rẹ ó ṣe pàtàkì ìfífínà rẹ ó ṣe pàtàkì ẹlòmíràn kò lè yọ̀ǹda ohunkóhun fún ènìyàn tọ́ ọba lè yọ̀ǹda okun fún ènìyàn báwo lọ́run ṣe fẹ́ sí eléyìí tó kàn wọ́n ni mò ń sọ fún ọ yìí tọ́ ọba lè ronúpìwàdà tọ́ ọ bẹ̀rẹ̀ sí ṣe dára dára láti òní lọ ó béèrè wàá dẹ̀ rí gbà àwọn bàbá kan àwọn mọ̀mọ́ kan ń bẹ tó jẹ́ wípé wọn ò ṣe pásítọ̀ o wọn ò ṣèrànṣẹ́ ọlọ́run o bẹ́ẹ̀ sì ni àdúrà wọn ó ní iná nínú torí pé ọkàn wọn mọ garaga wọn rìn nínú ọlọ́run wọn wà nínú ọlọ́run wọn dẹ̀ ń dúró nínú ọlọ́run ní ìgbà gbogbo ní ọ̀sán àti ní òru wọn a máa gbàdúrà wọn a máa bẹ̀bẹ̀ wọn a gbàdúrà fún àwọn ọmọ wọn wọn a bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ wọn a fi ọ̀rọ̀ ọlọ́run bọ́ wọn wọn a sàánú fún àwọn tó yí wọn ká tó bá rẹ́ńtẹ́ bí ń pa wọn a fún lóúnjẹ irú àwọn bẹ́ẹ̀ kò síbi tó ọmọ wọn lè lọ láyé tọ́lẹ̀ ní problem ọlọ́run sáà máa lànà ni mo fẹ́ gbàdúrà fún àní ọdún yìí ọgbọ́dọ̀ ṣayẹyẹ ọdún yìí ọgbọ́dọ̀ ṣàríyá ọdún yìí wọn gbọdọ bá ọgbẹ gba ọpẹ bẹẹ ló máa rí lórúkọ jésù bẹẹ ló máa rí lórúkọ jésù ọpẹ gbàdúrà fún ọ màá dẹ fẹ kó o múra láti sàmí torí pé tó rán mi níṣẹ ó fẹ dábìrà ká tó wọnú àdúrà ní kọkọ gbàdúrà fún ọ mo fẹràn ọrọ jáde ní àṣálẹ yìí kó tó di pé wàá sùn ẹni tó rán mi níṣẹ ó dẹ máa dábìrà láyé ẹ mo ló máa dábìrà ó ìkú gbólóhùn kan bẹ ó ìkú gbólóhùn kan mo fẹ kẹ ká gbólóhùn kan yẹn ó sì ń sìn ó sì fi jẹ olórí ilé rẹ ọwa fi jẹ nítorí ojú rere ni ọwa fi jẹ olórí ilé ẹ pátápátá kódà ibi tí ojú rere yẹn tó nígbà tí ìyàwó ọba máa tún fojú kan ó gbójúlé ni torí pé ojú rere ó yíká bí àṣà tọkùnrin bá wò á fẹ́ràn ẹ̀
tobinrin ba wo a fere tomode ba wo a fere ti agba ba wo a e wa olorun wa lara e nitori pe o tinu obi to ni anointing obi to mo olorun obi ti se daada pelu olorun o tinu won jade wa loruko jesu mo gbadura owo olorun ati agbara re o ma wonu aye amen o ma wonu aye amen o ma wonu aye amen o fe gbadura mi daro mazandala bo se ni dream for her olorun mi mo gbadura mo nle foundation loju re ati anu nitori iranse yi ati awon omo re nitori ohun ati oko re nitori ohun ati iyawo re olorun mo gbadura ni oruko jesu je ki lekun anu ati oju rere ko si fun oruko jesu odun 2021 eti pe lodun ariya fun awa ti agbagbo awa la nba so re nba toro awon ti o gbagbo ko sugbo awa ti agba ogbo nti e so fun wa ni pe odun 2021 odun ariya ni celebration year gbogbo wa la nikan re se ni iwaju en to fe sile o n gbo mi en to fe ra oko o n gbo mi en to fe se igbeyawo o n gbo mi en fe loyun ko bimo o n gbo mi en fe lo loyibo o n gbo mi gbogbo awon nkan wonyi ni awon eyan fe se awon kan fe ni admission ni odun yin tawon na fe bo sile eko giga awon kan ti ni certificate but won wa ise gidi won sa fe kan celebrate won ni odun yin odun ariya leleyi gbogbo en ba n gbo mi mo gbadura ni oruko Jesu lekun anu ma se fun o amen gbogbo bi to ba de laye wara anu ba amen okunrin asanu e amen obira asanu e amen omode asanu e amen egbe asanu e amen kunko won asanu e amen oba ma asanu e amen idoye ma asanu e amen won asanu e amen wara anu ba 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 amen 48 e tele lati oni lo lekun oju ere o si fun be loruko amen koda ibi ti won ti ko won pe o pada amen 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 fun amen dara fun o amen yesu oluwa wa amen awa wonu adura wa fenu bere mi na fenu bere leyin eyi ni ma wa ya pere gbagbo esi mimo loruko jesu ohun ayo lo ma so amen mo gbadura loruko Jesu anu ko fọ lori aye re ilekun anu o ya ko si fọ o gbagbo sami dada loruko Jesu ilekun anu ko si fọ o ra anu gba sare pariwo oluwa je ki ilekun anu si fọ iran mi esada dua loruko Jesu oruko Jesu oruko Jesu mi mi mo aye aye oluwa je ki ilekun anu si fọ iran mi o da ti o la je ki ilekun anu si fọ iran mi o la je ki ilekun anu aye aye mama baba loruko Jesu anu ti o tin bere fun latojo to ti pe loruko Jesu onu yonde fun loruko Jesu Olorun alagbara ti o yi pada gba ope wa amen oko ni foruko la re hallelujah ekun anu to si lone loruko Jesu ko ni ti lai lai amen wa de se bi oba amen Jesu oluwa wa amen won ya apere gbagbo esi mo je ko wa le ase ma jade o de ma wonu e loruko Jesu wa ri anu gba amen o de ma dara fun o amen agbara Olorun program
Olodo ati Wonderland ni ola ago mewa lo ma wa si apa kan ago mewa ma gbagbo anointing yen o ma sele ni ola gbogbo eyin te wa ni Wonderland ni abaodo o anointing wa ni aro ola o de wa ni Olodo o de wa ni erun mu ama ago merin ni program erun mu to ma bere ni ola loruko Jesu wa ri anugba amen oro re adayo amen yo de dara fun o amen won ebe abdura ati ibere ko number sile 0704178 0219 send the message esore leyi 0808208888 loruko Jesu wa ri anugba amen o to lo ma fi so lokan lati se un kon fun ise ranse yi lati support program yi ko number sile 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni Fort Bank loruko Jesu oro re adayo amen o ma dara fun o amen wa ara anugba amen apere ba gbo yen mo fe ya si mimo eni to da aye ati orun agbara Israel eni ti o yi pada mo gbadura ni oruko re gbogbo eni to gbagbo ni mo nba soro apere agbo yen oluwa ya si mimo amen agbara Israel oluwa ya si mimo amen mo pe eje Jesu eje Jesu mo pe eje Jesu eje Jesu mo pe eje Jesu eje Jesu eje Jesu oya ko ya si mimo amen o gboro sisi ami ati iyanu o gboro se itusile ati idande o ma mu aisan kuro logan tori pe agbara Jesu ti wonu e loruko Jesu oya ko ma se iyanu amen iyanu wo lo fe oya ma gba amen gba ma gba gba iyanu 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 oya gba iyanu oya gba iyanu oya gba iyanu oya gba iyanu Jesu bere fun ifowo kan olorun gbogbo owo agbara koko ti nbe lara re gbogbo owo agbara koko ti nbe labe urule re gbogbo agbara koko ti nbe nibi ise re ase okuta ti nbe lara ra bi ise re ti o je ko go yo agbara olorun ati ifokan re loruko oya ko mu kuro amen ami ti mo ba orin ni ajoju ala toju orun gbogbo agbara tin yo lenu tin da olamu mo pase loruko oya ma pare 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 oya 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 pare gbogbo ami folira oya pare aye ra fo gba yanu re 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 oya gba o ma dara fun o amen wa ra anugba amen wa so layo amen wa jiji sebi amen o bo ni bori e amen o ta o ni mu o amen abo daju amen boya abo daju amen boya abo daju amen awon irin ajo re ton plan ni odun yi olorun apala tabo re mo amen o ni fi gbo pe ona amen o ni fi ona pe gbo amen en tori e gbagbode o ni ba omo to po amen orun apa omo to omo to amen wa gbo iro ayo amen o ma dara fun o amen wa ra anugba amen iya te olowo ona si fo amen ifokan bale lo bi lo odun yi amen o ko se be amen adura amen yesu oluwa wa amen o wa fi gbagbo so pe emi gogo le ri ko Mustafa o Olorun se bi oba apere ndaye mi kemi le gbegba ope nla apere igbagbo ti wo nlo ti wo fi se bi oba Olorun Mustafa o
bi oba olorun mustaba o olorun se bi oba fapere laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti won lo ti won fi se bi oba Ti won lo ti Jesu Ejire ajo Olorun Oba Apere igba ti won lo le mi bere fun Olorun se bi Oba Apere igba gbo ti won lo le mi bere fun Olorun se bi Oba Iwo mo mi adadi e mu apere igba gbo yi wa Olorun Mustafa se bi Oba o bere fun apere igba gbo re Ki la le fi mo apere igba gbo re Iwa wa ati se wa o fe ka duro sisi ninu igba gbo wa Mama pelu baba o Olorun se bi Oba o bere Apere yi gbagore Olorun Mustafa o Olorun se bi oba Olorun Mustafa o Olorun se bi oba Apere laye mi kemi de gbagba ope nla Apere igbagbo ti won lo ti won fi se bi oba Apere igbagbo la wa mu wa Sodore se bi oba ejire ajo ga Jesu ni akoru oko Nigba toju ogun le ti ko salabaru koko mo ke po Olorun se bi oba pelu apere igbagbo to daju Olorun se bi oba o fo un wa se jade Bere to bere lowo mi se mo mu apere igbagbo dani iwa mi ati se mi so daju ni waju Olorun awa ejire ajo gba Jesu o apere igbagbo wa lowo fi se bi oba Olorun Mustafa o Olorun se bi oba Apere igbagbo ti won lo ti won fi se bi oba Ti won fi se bi oba Apere igbagbo ti won lo ti won fi se bi oba Gbogbo ijo si do